Ìyá jó pẹ̀lú ìyá àgbà. Ìyá jó. Ìyá jó jó jó. Ṣé ọmọ yẹn ní ìfẹ́ omi? Sọ̀rọ̀ sókè. Ẹlẹ́wọ̀n ní ìfẹ́ omi. Ìfẹ́ omi. Ìfẹ́ omi bẹ́ẹ̀ ni. Thank you. Ìfẹ́ omi nìyẹn. Wọ́n ní o ṣé o. O ṣé ọmọ mi. Kò tọ́pẹ́ o. Kò tọ́pẹ́ o. Yorùbá mọ́. Mo fẹ́ kó kọ́ mi ní Yorùbá. Ó yá jẹ́ ká bẹ̀rẹ̀. Èdè Yorùbá. Ka òǹkà fún mi. 1, 2, 3, 4, Má ká lọ. Ó yá máa ká lọ fún wọn. Ó yá máa ká lọ. Ó ti ṣetán. Try, ọmọ mi try. Kí lorúkọ ẹ? Orúkọ mi ní Iyanu. Iyanu kí ni? Ìyàwó Arẹwà. Arẹwà. Ọmọge. Ìyá àgbà yín dé, wọ́n béèrè lọ́wọ́ ẹ̀. Ìyá àgbà náà béèrè lọ́wọ́ ìyá àgbà. Kó má lè jù ọ́. Ó yá béèrè lọ́wọ́ mi ọmọ mi. Kí ló fẹ́ bi mí? Ìyá ìbéèrè wo ló fẹ́ béèrè lọ́wọ́ ìyá àgbà? Béèrè lọ́wọ́ wọn, wọ́n á ti jí ó yá.